Béèrè tí ẹ bá bí mi ní sọ. Àti wá bí yín nìyẹn bàbá tọdún yìí ìgbà wo ló máa bọ́ sí àsìkò wo ló máa bọ́ sí sà. Lágbà Ọlọ́run ìdá ìjọ mẹ́jọ a máa ṣe fàájì ni. Ìjọ mẹ́jọ yẹn máa jẹ́ bí Sátidé ìjọ kejì ilé yá kọ́ nìyẹn. Gbogbo a máa sọ fàájì a máa ṣe bẹ́ẹ̀ débi ìjọ mẹ́jọ ni wá débi ẹsẹ̀ ò ní gbà yìí. Ìjọ mẹ́jọ ìjọ kejì ilé yá nìyẹn. A máa jẹ àárẹ̀ máa mọ. Ìdí tó jẹ́ kí n béèrè bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀ àwọn èèyàn náà ní kí n béèrè lọ́wọ́ bàbá wọ́n tó bí ọmọ ọdún mélòó tí wọ́n bá wá sọ iye ọmọ ọdún wọn ìgbà wo gan lọ́jọ́ ìbí wọn ṣé wọ́n ti ṣe sẹ́yìn ni àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́yin jàǹfààní bàbá yálà nílùú èbó àbí ní ilẹ̀ adúláwọ̀ tá a wà yìí. Bàbá ẹgbọ́n tí wọ́n sọ wọn ò ní á gbowó fáwọn bàbá ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni ṣùgbọ́n àwa tá à ń ṣe nǹkan tá a dẹ̀ ń rí wúlò ohun tí bàbá yìí ń sọ tẹ́ wá jẹ́ onínú dídùn ọlọ́rẹ bẹ́ẹ̀ bá fẹ́ ta bàbá yìí lọ́rẹ bẹ́ẹ̀ bá ti rán wa sí wọn lọ́gán la máa dọ́dọ̀ bàbá gbogbo àwọn tí wọ́n rán wa sí yín ìjà ń dọ́dọ̀ yín àbí rárá sà. Lẹ́sẹ̀kẹ́ ẹni máa jíṣẹ́ àti